glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi gbo ikede ni oruko Jesu ti na ti aye re afon le bi arukanda ha. Aye radide. Amen. Loruko Oluwa aye radide. Amen. Ni o ni ojo isegun ogun to lo ri je ko didide ogun yen wole. Amen. Agbara adayeba tin da ogo re pada seyin ogun yen se wole. Amen. Ogun idile to lo ni je eyan ogun yen wole. Amen. Ogun agbani mole ti je ye odide ogun yen wole. Amen. Ogun afakoko eni sofo ogun yen wole. Amen. Awa ta da ni pada seyin ogun yen wole. Amen. Ota ikoko apari lekun adan loro afiya je ni lo pe odun ogun yen wole. Amen. Ogun ti o ki je keyan ri akanti se lo pe odun ogun yen wole. Amen. Aye ra fo. Amen. Aye ra nituma. Amen. Ogun ra jade. Amen. Wa le ri ayo. Amen. Ase mu be. Amen. Ele yi pada. Amen. Yesu Oluwa wa. Amen. Oruko mi o yi pada bo tele yen na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Cedar Creek Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Igorodu la papo o ti ya Baba Sebi Oba wolu egbira so ti alabara fire for fire opo e cruise lele yi o ehe Olorun ma so kale jogo gogun bani o Igorodu o ya wa leri kan Walabalala o siri ni e sir banwo number 1 ala tin be lodo re so oro ala eni olohun yi o fi se pe en ba ba mi ja o doju ko lohun o tori wi pe bo se nja loju ala lo tun sunkun at the same time won wa tan nikan ni won jo bara won nu ogba kan won wa fi ja peta pelu awon kan to tun jo bara won ninu ogba na toro won fe so da o fe gba enu gate kan koja won ni ropu ni gba be koja gbogbo awon to sa wa nu ogba e oni olugbole. Benny, or Ere, Timotimo, Otoma, do you Jacono, Baikana? Oh, no, one now was a patient or Daniel Renu of a year be, or to do no bully. Should not cut on Bawag, Bashetan, Wolle, Latin, or Gate, or no Fulanfan, and Latin Bosita, or the Tajisa. Oh, the Bosita, poor Ben, sir. Hallelujah. Ah, can I send a Roman dupe? I want on do bully. No, you are la, too much see a one lataku, or you are ye. So Olorun ti fun ni isegun ni ori won nipa adura gbigba le yan fi ni isegun so adura re gba ogun ti se ni apa abe ni tori pe o ti jade kuro ni inu ahamo ti a fi o si lo ma dupa lowo Olorun tori pe o ti fun ni isegun loruko Jesu ogun to se ko ni gberimo. Amen. E ba won te lomi lojiji ni aso akapo bi meje lo bo si orun ranse iloju ala o de tajibe to nbo ogun lakolako o nbo ogun lakolako now ona meji lo pe si
aso akanpo loju ala to ba ile wo ara eyan be orisi meji ni akoko awon aso kan be tan pe ni aso ogo ati ati yori orisi be meje no ma wo aye niyan iru en ti iyan ba ti wo o de ni owo lawujo iru en be de ni akonle o de ni ta dide fun ko wa joko olade ni yi ni sugbon to ba lo je odi keji lo bo si orun e ha ko ya lo wonu awe ati adua igba ti o la bayi a o le so eyi ti o sele ninu mejeji eyi to dara o ma ri e to danbe orisi ti kolon ma nbe wa eyi ni ma ndara sugbon ekeji ada bi aso olorun yi o ti ye iru e ta gbe wo ni oju ala sugbon wa gbo mi ta ba ra so awon agba ti won ti gbe wo ti odogo re o jade loruko Jesu orun ko gbojona amen ko ra jade amen le ra nu gba amen Jesu Oluwa wa amen eh mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba iwo iranse yi ohun ta fi re mi si o gbo ikeni ninu re ninu meta ibi ti aye da ogunle si tani o ni dide nbe emi so ohun jade o ya dide amen ibi ti won block we si telo ni koja bubato wa tani ko saye ko lo emi ran agbara olohun latoke sinu aye re loruko jesu oya koja sinu ogo amen number 3 gbogbo agbara to so fo wi pe oni fi alaafia gbadun oro re loruko jesu orun ko ba wi amen ofa isan laye oya jade amen wa dominera amen jesu oluwa wa amen mo so fo pe oluwa lo ni ka gbadua ohun lagbara lati mu ikoro kuro ni aye eniyan gbo mi o da npe ni ikoro o le wa laye olowo olola talaka abi en tori je tabi en ti ori je ikoro olukaluku ototo e wo awon ikoro to wa laye won pe we kan ni ewuro te ba mu ewuro senu okoro sugbon leyin ewuro opolopo ikoro lari ti won de yato sira won sugbon ede yoba o ni kankan leyin ju pe okoro te ba pa ran kan won pe kini kan ni ororo ninu re to ba to si ahan re ki koro re o yato si ti ewuro ewo oniruru ikoro ohun ikoro to wa ni aye yoba ni okoro ju ogbo lo nkan na ni je ogbo ikoro ti e na to yato si ti ewuro abi ti ororo e gbo mi dada ile aye ti a wa yi o ti onukunukun doju ko to je ikoro ni aye re o yato sira e je mo pe elomiran we o nbe ra lafia ori je ori mu okan e pale nipa ti ara re ise re de nlo dede won a de fi ikoro ti asaye omo e ikoro kan niye o lo ma ma jiro ise esu ni nbo omo eniyan sun ni ota yo wole pelu epo bubu re lowo o fu si oku alikama o de ba ti e lo satani o ma nlo eniyan o ma lo awon to so mo ni lati gbe ikoro ti aye eniyan aimoye awon ise to lo garaga tele to lo dede to mu ere ati ogo wa lekan na nkan ka de sele ise yan de yi pada won a de fi ikoro sinu e aye lo nje be in ta npe ni aye o na ni eniyan tori pe eniyan loruko aye aye loruko eniyan ti won ba fi ka se ni won to salajo eni eniyan soro da ko mo fokan tan eniyan soro ma se gbara le won anwo eniyan ni sugbon apoke ere okan ni gbugbe eniyan olorun nikan lori eniyan ni eniyan lo je be awon to sumo na lo mo nse ni bibeli wi pe ara ni olukuluku ni ota re sugbon ni opolopo igba ki mo bi ti ota ti nwa ati bi ti ikoro ti nwa sugbon ma so pe opolopo ikoro ti eniyan ni latodo awon to sumo won ni ikoro na ti nwa e wa gboro ti mo fe ran jade
bi iwo ba gbagbo o ti an pe ni ikoro laye re o ya jade amen ikoro je nto buru pupo opolopo ile lo je ile aladun tele sugbon ti aye ti fi ikoro si ti oko gbadun aya ti aya gbadun oko obi o gbadun omo omo gbadun obi ai mo ya mo aba ti iya baba kan na iya kan na lo bi won aarin won wa da bi omo arusa ti won o rinu ara won ke lo sele won fi ikoro saye won nje mo die won fe ki obi won ko ni fokan bale won fe ki obi won ko pe laye won fe fi ronu si inu aye e lati da ikoro sile ni bi to ti ronu ibe na ma de won fe gbe mi ekuru sugbe eyin obi e gbo mi gbogbo wahala ti nbe laarin awon omo re iwa tawon omo re loruko Jesu wahala yen ko dope amen gbo mi dada ti won ba fi ikoro si ise eniyan aye eniyan solution wa oni mo so fun pe adura la o gba oluwa lo so pe ta gbadura lori o ta pe ni ikoro mo de so fun pe ta ba ti gbadura igbagbo temi o na ni apere igbagbo a o ni apere igbagbo ti a le lo lati kini o lati lo di si iru kan ba won ni ke la o se mi o ni omo yin o ti mo ni ko mu ni pe ko wa eleri dodo kan si owo re ma je o ja to ni go kan mo to lo fo danu awon ara bi won a ma so eniyan ki eleri dodo kan ko wa ni owo re o la o fi gbadua adua de ma gba bakana nipa ta won program ni ojo Sunday oluwa so pe ke awon eniyan ko gbadua ta fi pade ni ojo Wednesday kini kaluku o fi gbadua oluwa lo fe gbadua ifokanbale akanse ni eyi ni ninu ipade agbara lati se bi oba okore kan be beli a o won to sele si ma yana na e to ba wa di ola eja wo mi mo mo wa ni konika kene ni ori ikare ese kesan o la kokoka ke lo wi jabe si sise olola ju awon arakunrin re lo jo gba mi dada opolopo nbo na bi sinu ola omo opolopo ma so pe gba kan bi wi pe inu ba ni jana bi si a le so o le se ti kan bi sinu ba lo je abi akoko e ba lo je bibeli so pe o si olola abi ni bi ola abi ni bi ogo o si olola ju awon arakunrin re lo sugba yes iya re si pe oruko re ni jabesi iya re wa pe ni jabesi wipe nitori ti mo bi pelu ibanuje o bi pelu iya lo bi pelu ibanuje o amo omo yen ola wa lara e ola wa lara e o wa so ni ibanuje ke lo wa se o gbe igbese kan to ni agbara iyen ni ma ise lori la igbese yen la ba gbe to ba di ola sugbon mo gbagbe ti eleru lo ba wa lowo e o la fi gbadura loni tori pe gbogbo ose la fi gbadura ikoro aye re gboro kuro bi won ba gbagbo emi soro gaga bi wo ni olorun alaye gbogbo ikoro aye re loruko ni o ya ma jade bayi amen jade amen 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 yesu oluwa wa amen Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ Ibele mi Olorun pe nda bira Jerusalem Salem Salem hey hey Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ Ibele mi Olorun pe nda bira Jerusalem Salem Salem ehe suba kambe Suba kambela yemi
ni o ma wa nbe o ma wa ni apata
o ma wa ni soka ati olun loyo bakana apete o ma wa nbe laaro e ago mejo ni yo bere ni apete Tuesday meje Friday meje ni yo sele nbe be ni e gbo mi daada gbogbo alagbara to ba ni ki e to atogo re ko mo te olowo loruko Jesus orun ma bawi amen loruko gbe ni orun abawi amen orun abawi amen orun abawi amen wari anugba amen o mi adio e ma mura nle fun isoji olojo meta to ma bere ni Friday Saturday a pari si aro Sunday program yi owo irole ni o gbo si loruko Jesu ogo yin ma jade amen irawo yin ma tan amen bo le o ti pade e ma pade ni Hope Central School school 1 ni Fogarasa bus stop ibe le o ti pade ni awon ojo meteta yi loruko Jesu ogo ra jade amen ko ba wa ni Ikorodu ati agbegbe re ni ilu Eko e ma gbagbo ipade alagbara nla to bere ni ana to ni ma ni agbara tori pe ta na le gan e gbo mi dada eni to ran mi ni se lo ni ki so fo pe aye re ma gba tu se amen mi o mo bi ti koro wa se igbeyawo re ni o ti gbeyawo po ojo bimo ise re won je o lo dede ha o bimo won ajogo re o jade photo re de nbe lowo re ki lo wa se nle ja pade ka jo gbadura adura ni gba agbara o ki gba gbo mi dada opolopo awon se tu ti dide ni aye ti jabo iwo to wa loke mura tori pe o gboro jabo o tori wa awon eyan to wa legbe re iwo ni igbekele won to gboro di amure lati kini o lati duro si oke ko si nkan to ba se nsale e di amure e ja jo gbadura o nle pa igbega o nle pa ipo olo ni kan lo fu eniyan mo wa gbadura gbogbo ta npe ni koro ninu aye re loruko e oya ko jade amen oya jade amen jade amen lati pade a ma pade ni bamba igbogbo police station ni field laye lati pade ni igbogbo Ikorodu e gbo mi dada gbogbo alagbara to ba ni ki e to atogo re ko mo te lowo loruko Jesu orun ma bawi amen orun ma bawi amen orun bawi amen orun bawi amen ileri ase fo ni soka ni ojo Friday ipade so ru pataki o wa nbe e ma mura nle bakana ni Port Harcourt eni to ran mi ni se lo ni ki so ile fun o loruko Jesu e to ati ogo re loruko o ma te lowo amen wa de se bi oba amen won ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 ati elei na 090 6470 1734 send the message to elei 080 820 8888 loruko Jesu ogo re ajade amen mologo re ajade amen mologo re ajade amen irawo re ma tan amen aran mi si enikan ibi ti eto re hamo to ba gbagbo loruko Jesu o ya lo gba amen mo gbagbe eleru dodo re mo gbagbe esile o la fi gbadua ni asale Ikoro gboro fi aye re sile agboro fi adun dipo Ikoro ile aye re o gboro gbadun ise re gboro gbadun ase igberide o gboro wo aye re ta ba ran mi si o to ba gbagbo loruko Olua wa dide amen mo ni wa dide amen o ba fi si orokan lati se oko fun ise ranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Muslim Agbejade ni Fort Bank loruko Jesu aye ra netuma amen aye ra dide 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 amen de se bi oba amen eyin te se ojo ibi ni ayajo oni ati e te se wedding anniversary mo gbadura fun yin loruko Jesu ase igberide oya ko waye yin amen ikoro ko dagbere amen oya wore ko netuma amen ko netuma amen de se bi oba amen ya kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu aye re ma netuma amen alafia ma wo aye amen wa de se bi oba amen gbogbo apere gbagbo e patapata bo ya ti mo loruko Olua orun ko ya ti mo amen ari gbadu karu be se ni alauri ma o tabiri ina ya mo pe agbara ti benu e je Jesu ase ti wo san ti tusile ti lama
Timbenega, Timberi, as I for one year. Oh, right, to the Poyatima, oh, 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 Tony, oh, go, Nayo, Tolo Vetaco, me, Tano Vetaco, oh, go, what taco, amen, and then say your amen, Yuri, amen, Unwa, what you send it as a pay, Ebiga, Lerica, Igoro, do la papa, Otia, Papa, she be a bow, what do, fire for fire, Opo, a cruise, Pele, yo, hey, I'm gonna be so jealous, but I'm not. I don't want to be your man.